Baba ni jigi, ojo si baba ba ku ojo na ni jigi eni wo mi. Lai si baba, ile o le dun, ile o le duro. Baba la o ko se omo. Baba ni gila si tomo wo wuwa. Opo to gbe ile ro, ejika ti o ja so ye lorun. Igi araba ti o je ka se ile otun. Bo se ntojo aya lo nsare tomo. Ki baba mi to raso si re lorun. Yo koko re gbagbe jona lati tojo aya tomo na. Ko si bi okun re ti fe poru to. E o le room loju re nitori akinkanju okunrin ni bi o ba tun fe dabi eni pe ile fe ye baba mi la ko wo loju pe ko gbe dada kokore ile to njo lori omi baba ni onilu to nlulu lale odo adiye jigi mi lagun lopolopo sugbon iye ara eni o je ka mu bi omo ba mu mi loju bi pele a le le bi lo npa bi iya ba leti re ekun a le lekun ayo lo nsun amo eti mi lo n ba ni gbo pe ba le le yo mi loju bi egbere o ni kan ni omi oju je ewo fun nitori eni won se n pe ni agba ile tin gba gbogbo ewo se ati ila ilo mora be se n lo ninu ose yi aya ebu ola fun oko yin e ma se je ki ejika to n gbe bukata ebi oye omo iya le je wura loto amo baba re ni jingi ti o se fowora bo se n ke wura re ma sa ibikita fun jingi re ma fe ma ke ma ge mo gbaladura.